ọwọ́ adọ́dọ̀ ọmọ ẹrú ọwọ́ à ń sọ̀rọ̀ ọmọ ọkọ láì dá níṣojú ọmọ ẹrú ó ṣe jẹ́ káàtó Ọ̀yọ́ àwọn èèyàn sọmọ Oòduà oríjìnà ọmọ ọkọ làwa lọ́yọ̀ọ́ Yorùbá náà pé Yorùbá ọwọ́ ẹbí ilẹ̀ dídà náà la fi ṣépè fún yín ilẹ̀ dídà kẹ́ mọ́ dalẹ̀ Yorùbá kẹ́ mọ́ dalẹ̀ Yorùbá kẹ́ mọ́ dalẹ̀ kó jẹ́ pé ọmọ Yorùbá náà yóò mọ́ dalẹ̀ Yorùbá ọmọ Yorùbá náà yóò mọ́ dalẹ̀ Yorùbá ọmọ Yorùbá náà yóò mọ́ dalẹ̀ Yorùbá kí ló dé níjọ́ tó fẹ́ yí padà kẹ́ tó mọ́ dalẹ̀ Yorùbá Aláàfin sọmọ ẹrú náà gbogbo ìtàn oníjọ Aláàfin lọ kò sí nùtàn rárá kíní kan Benin ńlá kọ bí kíní kan ìta irọ́ ni Yorùbá ti ń bẹ Ìbílí ti ń bẹ kó Oòduà tó dé títà lè fẹ̀ tí wọ́n ń jọ ìtàn àwọn onírọ́ Sunday Ìgbòho mo sì nífẹ̀ẹ́ rẹ tó ní tó ń ṣe yìí tí bá mi bá tẹ́lẹ̀ òyọ́nú ayọ̀ ló sí ọlọ́yọ̀ àmúbà mi bá dákẹ́ tó lóun òyọ́nú tó sì ń wọ ọ̀ràn á sì hàn ebi kó lójú ogun ni kí gbogbo tó gbójú lé ó sì wọ́n dùn lára rẹ ọ́tà àbùkù Ọ̀yọ́ ń bẹ́nu bí tí èèyàn ti Ọ̀yọ́ ń bẹ́nu. àwa là ń fọ́nrán táwọn èèyàn ń play yẹn òun ló fi jẹ́ kó rò bí òun jẹ́ èèyàn wà láì gbogbo sọkúsọ tó sọ lọ́nu kò meaning kankan kò ní gravity kankan gbogbo kọ̀tọ̀kọ̀tọ̀ tó sọ lẹ́nu. kí ló lóye ṣe olóyè lọ sílé bàbá wọn wọ́n délé bàbá wọn wọ́n kíra wọn bó ṣe ń kí wọn ẹ̀ṣẹ̀ wo ló wà ń bẹ̀. ó sú mi o. tí ìlara òun ló ń ṣe gbogbo àwọn ẹranko tó ń sọ̀rọ̀ ṣẹ́rí èmi refuse láti sọ pé Aláàfin ló ń rán àwọn ewúrẹ́ yìí jáde Aláàfin ò rán àwọn ewúrẹ́ yìí jáde wí kó dá mi lójú torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣẹ́rí ìpele tó ń pè ní Aláàfin ẹ̀jẹ̀ Yorùbá ni o àwa ọmọ kóòtù òde àdèlè disrespect nǹkan tó ń pè ní Aláàfin yẹn ṣẹ́rí ẹni tó jókòó síbẹ̀ kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ẹni tó jókòó síbẹ̀ ẹni tó jókòó síbẹ̀ kò bá jẹ́ ọmọ ọdún 5 tó yẹ pé ọmọ ọdún 5 ló fi jẹ Aláàfin ṣé ń gbọ́ mi bàbá mi. bá wà pẹ̀lú yín gbogbo àgbáyé ló ń gbọ́ yín. gbogbo àwa ọmọ ọkọ kójú òjìrè tá a bá dé ibi tí ìgà yẹn wà àyè máa dọ̀bálẹ̀ ni àyè máa sọ kábíyèsí. kábíyèsí tá à ń sọ yẹn a sọ kábíyèsí yẹn fún ọmọ ọdún 5 tó jókòó síbẹ̀. nǹkan agbára tí ọmọ ọdún 5 yẹn gbé dání là ń ṣe kábíyèsí fún. Onírìṣà ò bá jẹ́ ọmọ ọdún 2 a sọ kábíyèsí fún ọmọ ọdún 2 yẹn. Agbára tí ọmọ ọdún 2 yẹn gbé dání tó ń pè ní òrìṣà Ọ̀ọ̀ni òun là ń sọ kábíyèsí fún. Aláké ò bá jọ ọmọ ọdún kan tí gbogbo wa bá sọ kábíyèsí fún ọmọ ọdún kan yẹn kọ́ là ń sọ kábíyèsí fún. Òrìṣà aládé òrìṣà yẹn òun là ń sọ kábíyèsí fún. Torí à ń sọ gbogbo àdúrà tó bá ṣe nínú ibẹ̀ tá a bá sọ kábíyèsí à ń ránṣẹ́ fún àwọn onílẹ̀ Yorùbá kó gba àṣẹ lẹ́nu adé nǹkan tá à ń ṣe nìyẹn. Bí àwọn kìrìsìtẹ́nì máa ṣe ń sọ pé ní orúkọ Jésù tó ń gbàdúrà fún agbára tó bìlíìfù tó jẹ́ agbára tó ju ti Jésù lọ ṣùgbọ́n Jésù ni ọ̀ránṣẹ́ tó ń rán sí kó gba àdúrà yẹn fáwọn nǹkan táwa ọmọ kóòtù òjìrè náà ń ṣe nìyẹn. À ń gbàdúrà a dẹ̀ ń fi ọlá Onírìṣà kí Olódùmarè gbọ́ àdúrà wa. nǹkan tá à ń ṣe nìyẹn. Tí a bá fi orúkọ Aláàfin ipe kí káwọn onílẹ̀ Yorùbá kó gba àdúrà wa ká lo orúkọ Aláàfin à ń lo agbára tó wà nínú òrìṣà ààfin yẹn ipe kó lódùà kó gba àdúrà wa nǹkan tá à ń ṣe nìyẹn. So gbogbo àwọn ajá tó ń gbó èmi mọ̀ pé Aláàfin kan ló rán wọn síta
ìlara ń pé bí olóyè ṣe yan fáńdà nílé bàbá wọn Ilé tí Ifẹ̀. wọn yan fáńdà nílé Ifẹ̀ tí wọn yan fáńdà bẹ́ẹ̀ nílùú Ọ̀yọ́ òun ló ta sí wọn lórí. Wọ́n dẹ̀ mọ̀ pé tí Onírìṣà tí ó bá bá olóyè ní àjọṣepọ̀ tó fọwọ́ wọ́nú tí ìrẹ́pọ̀ ń wà láàrin wọn tí ọ̀rọ̀ wọn yéra wọn. Bàbá mi, gbogbo ìṣákọ́lẹ̀ tí wọ́n ń rí táwọn ọmọ rédèrèdè ilẹ̀ Ọ̀yọ́ tó ń rí ìṣákọ́lẹ̀ yẹn ò ní wá sí wọn lọ́wọ́ mọ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣẹ́rí èyí tó ń gbó tó sọ pé òun ní agbára tóun máa gbàgbára olóyè tí gbọ́n kankan o. Ewúrẹ́ ajá mi yìí máa jáde tó yìí máa gbójú yẹn lọ ẹ kọ́lẹ̀. Tí àwọn ajá yìí tó bá ti wá ń gbó káàkiri ẹjọ́ torí Ọlọ́run ṣe wá sọ fún mi pé Aláàfin ló ń rán àwọn ajá yẹn jáde tí ì rí ajá. Ṣe rí gbogbo àwọn tó ń pariwo yìí ẹ̀rín lèmi fi gbogbo wọn rín. Ẹ̀rín ni mo ń fi gbogbo wọn rín. Ṣe rí gbogbo wọn tó ń pariwo tó ń gbó yẹn ẹ̀rín ni mo ń fi gbogbo wọn rín. Torí ọmọ Yorùbá ọmọ ọkọ Yorùbá ò ní dáhùn ewúrẹ́ yìí lóhùn. Àsun la máa fi gbogbo wọn ṣe. A máa bẹ́ orí gbogbo wọn fóògùn ni tó bá yá ẹ̀yin ẹ máa wòran. Ẹ ṣeun bàbá mi. A máa bẹ́ orí gbogbo wọn fóògùn ni tó bá yá ẹ̀yin ẹ máa wò. Gbogbo àwọn ajá tó ń pariwo yìí. So ẹ fi wọn lẹ̀ ẹ jẹ́ ọ̀hún tí gbó tó kọ́ yìí máa gbó sí. Ẹ ṣeun dáàdì mi. Láìkí nǹkan tó lóyìn ṣe ṣe rí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá kó lóyìn máa fíṣítì gbogbo wọn lẹ́yẹ kankan kọ́ máa gbó lọ. Bẹ́ẹ̀ni. Kọ́ máa gbó lọ. Ẹ ṣeun dáàdì mi. Kọ́ máa gbó lọ. Mo ká wá wo bóyá àwọn gangan ló ń pè lọ́lọ́run. Amóyin sọ èyí tó sọ pé òun lágbára tó máa fi gbàgbára lọ́wọ́ olóyìn tó bá bí pọnrin bàbá láìda kó má ṣe. Tó bá bí da kó má ṣe èmi fẹ́ jẹ́ kó ṣe o. Mo ìfẹ́ tó bá yẹ pé mo mọ orúkọ tó bá yẹ pé mo mọ orúkọ àmúdẹ ní nọ́mbà àwèrè tó ń sọ̀rọ̀ yẹn tó bá yẹ pé mo ní nọ́mbà Ògún gbọ́ máa pè é mo dẹ̀ máa sọ fún wípé tó bá bí pọnrin bàbá láìda ìwọ má ṣe. Ẹ ṣeun bàbá wa ẹ ṣeun dáàdì mi God bless you sir. Ẹ gbóhùn sókè o mọ́mì gbogbo àgbáyé ló ń gbọ́ yín o ẹ gbóhùn sókè máa o bóyá sàdẹ ní o. Ẹ kú ètò sá. Ẹ ṣeun dáàdì mi. Ẹ kú ètò. Ṣe rí man tí ẹ gbé sórí screen tó ń wé jágbàjàgbà yìí. Yà. Èmi ò ẹ̀sẹ̀ pé káwọn èèyàn tiẹ̀ máa sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí idiot fool tó sọ. Torí pé tó bá yẹ kó bímọ ni táwọn ọmọ ẹ̀ jẹ́ àwọn ọmọ tó lálùbáríkà àbí tóun fúnra rẹ̀ lálùbáríkà ni kò ní jáde ní age kó á jẹ́ pé ó ń ṣe mo rí bí ẹni pé wọ́n á ń ṣe kíní tó ń ṣe ní online yẹn tó fi máa ń gbowó nǹkan tó wá ṣe nìyẹn ilé kan wá ṣe script ló wá ṣe tó wáyé pé lóòótọ́ ló lágbára tó yẹ pé ó lágbára normal ni ìgbà tí wọ́n ní wọ́n ń dá àwọn kidnapper wá kidnap èèyàn tó ń da ìlú di olí gbogbo ìlú Ìbàràpá láàmú tó ń ṣe gbogbo ẹ̀ ibo ló wà nígbà tó lágbára so gíláàdì tó jẹ́ ẹnìkan ṣoṣo tó sọ pé òun ní kùyà láti lè wọnú gbó lọ bá wọn jà ìwọ ní ìwọ lágbára jùlọ ìwọ máa bà gbogbo nǹkan rẹ jẹ́ ẹ sà ẹ jẹ́ kí tó bá lè fi nọ́mbà ẹ lẹ̀ ẹ lọ sí èmi ò kàn mọ ọmọ ẹ máa ń lọ sí péjì wọn ni o ẹni kò fi nọ́mbà ẹ lẹ̀ èmi fẹ́ pè tó bá lágbára èmi mú ekele tó yìí kó bá mi jà èmi kò Sunday Igboho tiẹ̀ jìn ó yà kò ní jà á ní tó ń bàjẹ́ fún ìwà ẹ̀ èmi ti gbogbo ọ̀rọ̀ tó kọ́ kọ́kọ́ jọ ṣeré ọwọ́ náà kẹ́kọ́ ṣeré ọwọ́ kọ́ ẹ wo ayò tó wà lọ́wọ́ ẹ̀ káre jàre ọmọ kó Oòduà fún ara ẹ̀ káre. olófò màlá ilé kẹ ẹ máa wo ẹ máa bẹ tó lọ jàre àwọn tó lẹ́nu tọkọ ń pera wọn ní nǹkan wọn kò kàn wọn pè àwọn kan ni. Ẹ ṣeun bàbá mi ẹ̀yin èèyàn wa Oòduà gbè wá kò níbi ọ̀dàlẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè náà ni mo máa pè yín padà dáàdì mi ti pè ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ mi ẹ gbọ́ gbogbo jargons tí arákùnrin yìí ń sọ
ẹ jẹ́ pé bàbá wa yìí. Adé wo ni tí bàbá rẹ dé? Lọ́gbà fọlá. Bá a bá tiẹ̀ sí nígbà gbogbo ni wọ́n gbadé lórí bàbá rẹ̀. Ń jásí pé bàbá rẹ̀ náà gọ̀. Àgọ̀ ìwà àgọ̀ tí wọ́n gan lọ wù lè rẹ̀ ni bàbá rẹ̀ náà wù. Tí wọ́n gbadé lórí ẹ̀fọ́. Ṣé kó yẹ kó fi ẹnu bọ̀bọ́ ègbò òkúta, kó fi ẹnu ẹ̀gbò òkúta, àbí kó sọ òkòlù lẹ́nu. Bàbá àràbà gbogbo yín mo ti jú yín nì. Ní tí Sunday ṣe ó kéré nú ayé ó kéré. Àwọn olówó àlógun a máa lọ́lọ́run. A sì ní táàfin ìdọmọ lẹ́kún táàfin ìdọmọ lákẹ́ àní lọ. Bí ẹ̀ bá lòun lágbára ńlú kan tó lóun ní tó lágbára kan tágbágbára gùn àní táàfin bomi pa. Ebi ní ká bomi pa kọ́ mọ́jò mọ́ni. Wàá san mi yankan. Bí yín ọba tiẹ̀ sọ̀rọ̀ aláàfin yẹn mọ́ sálàfin. Ọ̀dà akẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ gan-an. O sára rẹ̀ ọmọ bínú ká tó wá kó dájú ọ̀rẹ́ rìn. Mọ̀jẹ̀rú ọ̀wáyé mọ́ o. Mọ̀jẹ̀rú ọ̀wáyé. Ẹ̀rí pé mi sọ̀rọ̀ gbogbo aláàfin ọ̀níjà aláàfin lọ ọ̀níjà aláàfin kálukú lọ́mọ báńdì rẹ̀. Sọ̀rọ̀ nígbà pé Oòduà lòun gbogbo àwọn tẹ́dẹ̀ wọn ọ̀bára wọn mú yan àwọn Oòduà mú. Owó Oòduà ìṣe Yorùbá. Ìṣọmọ Oòduà ìṣe Yorùbá. So òye nìkọ̀tẹ̀gbọ́ Yorùbá. Ẹ lọ wádìí ìtọ̀tọ̀gbọ́ Yorùbá. Ìṣe Yorùbá. Ìṣe Yorùbá rárá. Gbogbo àwọn ọmọ tẹ́ pé èdè wọn yàtọ̀ tí wọn ò lè sọ̀rọ̀ fún ṣáká àwọn ọmọ ẹrú ni ẹrú Yorùbá wá ní wá fọmọ ọkọ lẹ̀ wá dọ́dọ̀ ọmọ ẹrú wá ń sẹnu yangan wọn dọ̀dọ̀ ẹ̀ lásàrò mọ́ o ọ̀rọ̀ èsèbí tí yẹn máa ń tẹ̀ mọ́lẹ̀ basubasu ọ̀rọ̀ èsèbí tí yẹn máa ń tẹ̀ mọ́lẹ̀ basubasu ní ìjọ sọ́rọ́ lẹ́yìn wọ́n ní mú fún ọ ẹnìkan pé o ti apologize lórí ìfìlẹ̀ irọ́ tó o bá dí àfitá láàfin ò bá bínú tó fi ọ́lẹ̀ á fi ọ́lẹ̀ a ní Ìgbòho òsàbó lẹ́yìn Aláàfin òsàwó ló tún bẹ lẹ́yìn Aláàfin òsàwó ló tún kù lẹ́yìn Aláàfin sọ ọ́ ṣé ètí ń ká sọ fún káàkiri bí àwọn ẹbọra bí àwọn lóríṣà lọ́mọ fi wá láàfin ṣé ètí ń kó àwọn òrùtọ́ ẹ̀kọ́ wọn fi pọ́nmọ́ láàfin tí ń gbé káàkiri nípa tí òun lọ́mọ á fi wí Aláàfin fìlà Aláàfin tó bá dé adé tí a já ọ̀rọ̀ ní sọ ẹ̀gún tó bá rí tó wọ̀ ọ̀rọ̀ ní sọ tán ni ọ wàá fi wé tí ń daṣọ aṣọ ọ̀bọ̀ra orí bẹ́ẹ̀dì káàkiri tí ń dà káàkiri lọ́mọ ẹrú aṣọ tó fi ń sọ orí bẹ́ẹ̀dì tí ń dà káàkiri ó fi wé ogun ò fi wé Aláàfin ẹ̀dá kan bá mi sí àrẹ̀ kọkànlá kọ́mọ́dún rẹ̀ wò lásàmọ́ láyé àti láyé Aláàfin ìsọba téèyàn rí fi o Aláàfin ìsọba téèyàn rí fi láyé àti láyé mọ́tò dánrẹ́ wò lásàmọ́ mo fẹ́ lé ń fọ́ létí bàbá mi bá ti láwọn forí jọ àwọn náà forí jọ bá ti láwọn forí jọ àá fi ọlẹ̀ àmọ́ tá a bá fi ọlẹ̀ táwọn wọ̀ràn mọ òbí tọrọ náà jà sí ó lè mọ̀ pẹ̀tọ́ ní ti ń bẹ lẹ́yìn ẹ̀fà ó gbèjì lọ àwọn tó lágbára jọ lọ ń bẹ lórí ẹ̀ wọ́n ṣe jẹ́jẹ́ nì ọ̀wá dáàfin ọ̀wá adé fẹ̀ ọ̀wá sẹ́rẹ̀ ọ̀sàpá kan dájú orúkọ ẹlẹ́ran. hello mọ́mí wa àbídádì wa ló wà bẹ́ẹ̀. èyí bí ẹ̀yìn ìjàpá wá hàn ìjọ Aláàfin. má bọ̀. ẹ ṣeun mọ́mí. ọ̀rọ̀ tí bàbá ẹ̀ ń wí o kò mọ ohun tó ń ṣe níṣẹ́ láwọn èèyàn kan ti sọ̀rọ̀ síwájú àwọn tó wà nílùú Ọ̀yọ́ yẹn tẹ́ bá ṣàkíyèsí Ọ̀yọ́ tí ń bọ̀ láti Jẹ̀bà òun ni wọ́n pè ní Ọ̀yọ́ empire. nígbà tí orí burúkú tí Awúlẹ̀ ń ṣe káàkiri òun náà ló fa tí Àfọ̀njá tó fi bínú ẹ ti sọ́rí tó fi lọ sí Ìlọrin tó fi ń wẹ́n tí ó bá tí nítorí táwùlẹ̀ bá máa padà wá bá a jagun òun ló jẹ́ kí Yorùbá kí Ìlọrin kó rí bó ṣe rí lónìí. Álímì tó pè àwọn yẹn náà ní àjẹ́ndà láti gbalẹ̀ ọ̀nà tán ṣe fẹ́ gbalẹ̀ nígbà tó ti rí ó ránṣẹ́ pé bàbá ẹ̀ nígbà wọn ti ráwọn kan àwọn fẹ́ jagunjagun ẹ̀yìn ọ̀rẹ́yìn ẹ̀ kí náà ṣe fún wọn dà á wọn pa sórí ìdúró ọfà náà ta sí tó fi kú. ṣé rí gbogbo Ọ̀yọ́ yẹn pátápátá ká bá wò àwọn Yorùbá wà ń bẹ̀ o àwọn Yorùbá anú ẹ̀ àwọn ló wà lẹ́yìn Sunday Igboho ṣé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí
tí wọ́n bá jẹ́ tápà bí ẹnìkan ti sọ wọ́n á jẹ́ Fúlàní. Wọ́n pọ̀ gan lọ́yọ̀ọ́ torí tẹ bá jẹ́ pé tó máa ń kọ mi ò gbọ́yọ̀ mo máa ń kọjá ń bẹ̀. Ẹ rí i pé àwọn tó máa ń wá tó máa ń ta búrẹ́dì ní Ọ̀yọ́ ta kínní wọ́n ti mú mùsùlùmí aṣọ wọn ti dábòra. Ẹ máa rí tán máa dágbó wọ́n ṣe ń rìnrìn wọn nìyẹn. Ẹ wá lè dá ẹ rí tá bá sọ̀rọ̀ nípa education àwọn mélòó ló wà náà lọ léèwé púpọ̀. Àwọn tó lọ léèwé wà o ṣùgbọ́n ẹ̀ níra àwọn tó kàwé wọ́n máa ṣe wọ́n báyìí. Wọ́n ní irọ́ bá lọ fógún ọdún. Ọjọ́ kan lòótọ́ á lè bá. Ọjọ́ kan ṣoṣo lòtítọ́ á lè bá. Nítorí wípé àwọn kinní yìí ẹ wo bàbá Aláàfin tó wà níbẹ̀ kó tó kú. Ẹ rántí pé bàbá gbogbo bá ṣe ń sọ Yorùbá nation bàbá yìí ò bá wa dá sí i. Wọ́n bá wa dá sí i àwọn ọmọ kéékèèké ni bàbá ń bá jó ń gbogbo ìgbà yẹn. Wọ́n bá gbogbo àwọn ọmọ bàbá ń bá àwọn ọmọ obìnrin jó ń gbogbo ìgbà yẹn ni wọ́n ti ẹ̀ dá sí wa. Nǹkan tí bàbá yẹn ṣe nìyẹn kó dẹ̀ lọ patí kó bóra. Ẹ ń ṣe Yorùbá nation o ẹ̀ kò sí tó kàn. Nígbà tí wọ́n mú Fúlàní kan gbà kan ó lóun máa ń pe bàbá Aláàfin ló ní kíni ló ní màálù. Bẹ́ẹ̀ ni. Ó sọ bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ ni. Kí bàbá tó kú ni. Bẹ́ẹ̀ ni. Nígbà yẹn làwọn èèyàn ṣe wá ráṣìírí bàbá Aláàfin. Bẹ́ẹ̀ ni. Lóòótọ́ òun ò jáde kó máa wá náwó sí eléyìí tó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ yìí. Ẹ rí bínú ẹ̀ bójú ẹ̀ ṣe dúdú bẹ́ẹ̀ náà nínú ẹ̀ dúdú. Ìjà ló ń gbé bọ̀ fún ìjọba oṣù 6. Ibi tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ Yorùbá àtàtà ni ṣé mọ̀ pé ìran 4 ló ń jọba nílẹ̀ ní Ọ̀yọ́ ilé yẹn. Nítorí kí náà fi pa ìran tí wọ́n ọwọ́ adé tì wọ́n lò wọ́n mọ́ nítorí jàgídíjàgan yìí náà ni. Wọ́n tún wá ṣèṣì wá yàn án nìyẹn. Ẹ wò kò tí ì débẹ̀ oṣù 6 tí ìbá ṣe pé ọ̀rọ̀ tá à ń sọ ó pọ̀ tó sọ pé ó dáríjì olóyè bẹ́ẹ̀ ni a gbọ́ Ọlọ́run ti dáríjì báyìí. Láti dáríjì olóyè òní ohun tí màá sọ pé kólóyè má lọ bẹ̀ nítorí bó ṣe fi bí Almoruf bó ṣe fi ọ̀rọ̀ dídùn tó fi tán bàbá Wálé láti bàbá ọba ẹ rántí. Ó tó dúró lórí bàbá ìgbé kọ́ lọ kálàfin wáì tó jẹ́ pé òun náà wá ń sáré nísìnyí láti ìjọba níbẹ̀. Ẹ máa sọ fáwọn èèyàn wa tó wà ní Carolina tó ń bá débẹ̀ kan sọ lókúta. Tí Almoruf wá síbẹ̀ kan sọ lókúta ọ̀dàlẹ̀ ni. Gbogbo orun tó wà lábẹ́ ìyàwó rẹ̀ ló ti kó sẹ́nu tán. Ó ga o. Ẹ sọ fún kan sọ lókúta nítorí iṣẹ́ wọn nìyẹn wọ́n lọ́yọ̀ ayọ̀ mọ́lẹ̀. Wọ́n yọ̀yàn lẹ̀ ni. Ipe Ìgbòho wá láti ibẹ̀ ó wá látọ̀yọ́. Àwọn ọmọ Yorùbá ògidì sì wà níbẹ̀ ṣùgbọ́n ẹnu wọn ò gbòòrò mọ́ bí àwọn ọmọ àlè yìí o nítorí tẹ bá kó 100% jọ náà bá ti kó 70 or 80% nítorí bẹ́ẹ̀ lọ sí ọwọ́ ìsàlẹ̀ ibẹ̀ ní Fúlàní pọ̀ sí jù. Ìbàdàn pàápàá wọ́n wà níbẹ̀ bọ̀ tí wọ́n pọ̀ tó Ọ̀yọ́. Bàbá kan ti sọ iṣẹ́ gbogbo àwọn tó wà ní ààfin gbogbo wọn most of them Fúlàní àti Bàrùbá ni wọ́n lóòótọ́ ẹ ṣàwárí ẹ̀. So tá a bá sì dúró lórí ká máa pẹ́ra wa ní Yorùbá à ń ṣera wa ní o. Ẹ jẹ́ ká padà torí máa kan ti sọ lónìí ẹ wo nǹkan tí bàbá wo lọ́wọ́ fi Oòduà investment ṣe. Ǹjẹ́ wọ́n lo Yorùbá investment? Láíláí wọn lò ó. Àti anything Oòduà ni bàbá fi ṣe ẹ jẹ́ ká padà sí foundation nítorí lè tó ṣe fẹ́ bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ ó ní ọmọ ẹrú òun ní Oòduà mọ̀ ẹ bèrè pé ta ló mọ òun nítorí ẹ̀ ní ọ̀wọ́ Adégbàgbọ́dé níbo ló kọ́kọ́ gbà lọ ó gbà ọ̀dọ̀ ẹ̀wọ̀n Sókótó lọ òun ti dé tí Sókótó bá pa nítorí àwọn ọmọ Fúlàní pọ̀ ẹ bá ṣàkíyèsí ìgbà Buhari nígbà tí gọ́fìnà kan wà níbẹ̀ tí àwọn tán nìbàdàn tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí nípa Yorùbá tó sọ kọ́ dìde tì wọ́n tí Buhari lè fi rẹ̀ sílẹ̀ tó wá bá nígbà tó ń jẹ́ kí wọ́n pa Fúlàní ó ní kí làwọn Fúlàní pa Yorùbá fún ọ̀rọ̀ yẹn dùn ó ti lọ pẹ̀lú nǹkan tí Boko Haram ti wọlé lónìí
bẹ́ẹ̀ni. Àwọn tó tún jọ lórí wa wọ́n mọ̀ ṣùgbọ́n mi ò mọ ìkúdà tó fẹ́ tẹ̀ o pátápátá ká dàrú. Ṣùgbọ́n àwọn ọ̀fẹ́ kó dàrú ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ Ọlọ́run á kọ́ wọn lọ́gbọ́n. Ṣùgbọ́n àwọn eléyìí ẹṣẹ́ àti sọ fún Sunday Igboho pé ó jọ nítorí Ọlọ́run ọmọdé yẹn mọ́ kó má padà sọ́dọ̀ Aláàfin mọ́ o wọ́n á tán. Kò sẹ́ni tó lọ sí ọ̀dọ̀ Aláàfin tó jẹ́ kó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Kì í jẹ́ kó mọ̀. Ọmọ ò ní jẹ́ kó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Ó ga ọ. Kó má lọ. Mo mọ̀ kó náà máa gbọ́ kó jọ torí Ọlọ́run. Àwọn aṣáájú ọmọ Oòduà a kì í dalẹ̀ ara wa o àwọn ẹ̀rọ tá a ti kó yìí ni o. Bẹ́ẹ̀ni àwọn Fúlàní tó ti dàgbà nù wa ni. Òun náà ló dá ìpìlẹ̀ kan tá à ń pè ní Oòduà òun náà ló dàrú. Kí là ń bára wa jà fún? Kí ni Oǹdó ń bá Ẹ̀gbá jà fún? Kí ni Ẹ̀gbá ń bá Ìjẹ̀bú jà fún? Kí ni Ìjẹ̀bú ń bá Ìbàdàn jà fún? Kí ni Ìbàdàn ń bá Ọ̀yọ́ jà fún? Kí ni Ọ̀yọ́ ń bá Ìlọrin jà fún? Èdè kan náà là ń sọ. Ṣùgbọ́n pé àwọn tó ń dà wá rú kì í pẹ́ bá wo àwọn tó ń sọ̀rọ̀ yìí most wọn kì í ṣe ọmọ Oòduà o 100% wọn mọ iṣẹ́ ọmọ Oòduà o ẹ mú bẹ̀yìn tí o tá bá ṣe ń gbọ́ wọn etí ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ àwọn eléyìí òkú tó mú àyọ̀ tá a yọ̀ bẹ̀ tí o mò ń gbọ́ sórí ìlú Ìgbòho lónìí ọba 3 ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń jọba nígbòho dàárọ̀ yìí kevin moore wípé wọ́n ti pẹ́ ta ti ń jà fún ipò ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n mo gbàdúrà pé Ọlọ́run tó ti ń tọ́ torí òun Ọlọ́run fẹ́ lò fún àsìkò yìí. Ó fẹ́ ó kọ̀ ó dẹ̀ máa ṣiṣẹ́ tọ́lọ́run. Àṣẹ o. Mo gbàdúrà ẹ̀mí ẹ̀ ò ní bá a lọ o. Àṣẹ o. Lórúkọ Jésù ẹ̀mí ò ní bá a lọ o. Àṣẹ o. Wọ́n pè ní ọ̀rọ̀ ẹ̀sìn. Kí ni ọ̀rọ̀ ẹ̀sìn nígbà tí ìtọ́pè ní Akíntọ́lá tó ń sọ̀rọ̀ lórí pépà ìpè tí wọ́n máa fáwọn mùsùlùmí ní ààyè nínú Yorùbá ni àwọn wájú kò mo rò pé these people they are daft. Wọ́n lọ́pọlọ. Ẹ̀sìn láǹkì sí ìlú mi ju ẹ̀sìn mi lọ. Tí n bá ń jà fún mi ẹ̀sìn mi á gbélẹ̀ náà. Bẹ́ẹ̀ni. Á wá jà fún ìṣọ̀kan ìlú yẹn kó dúró. Bẹ́ẹ̀ni. Òfin á wá dè wá oníkálùkù àmọ́ra ìlú òyìnbó tí mo wà kírísítẹ́nì wà bẹ́ẹ̀ mùsùlùmí wà bẹ́ẹ̀ hindu wà bẹ́ẹ̀ ṣéèkì wà bẹ́ẹ̀ different la oṣù mo ní kálukú mọ́ra ìlú burúkú tá a pè ní Nàìjíríà yẹn wọ́n dẹ̀ wá mú gbogbo ẹ̀ wọ́n ẹ̀rí wọ́n tètè gbé ojú síta ṣùgbọ́n jẹ́ káwọn bàbá tó mọ ìtàn tó mọ gbogbo wọ́n jẹ́ kí generation wọn ti lọ tán. Ó yẹ kó tó ṣe bẹ̀rẹ̀ sí ní dí pẹ̀lú wa wọ́n ṣe wá ń dí pẹ̀lú wa. Wọ́n ti bímọ wọ́n ti gbilẹ̀. Ó ga o. Olórí burúkú tó ń sọ̀rọ̀ ṣé tí Ìgbòho bá wọnú igbó yóò wá bá a. Tí Ìgbòho bá ń ṣe kankan nínú ilé yóò wá bá a pé tó mò ń wọnú igbó lọ ká lọ o ẹ ti ba rẹ̀ ni ó dàgbà kò ní mọ àwọn mo sọ́ọ̀rì o gbogbo àwọn tó bá ti ga alága jù yẹn problem ni fún wọn wọn ò lọ́gbọ́n o. Ṣé wọ́n fi sọ fún òun ẹni tẹ́ ga o. So ẹjọ́ torí ọlọ́ ẹ má jẹ́ ká wo ibẹ̀ jẹ́ ká focus ká dẹ̀ máa fàdúrà ran ọmọ aládìgún ká máa fàdúrà ràn lọ́wọ́ wípé iṣẹ́ tọ́lọ́run gbére lé lọ́wọ́ á jẹ́ lájẹ àwọn ọgbọ́n ìsọ̀ yìí ò ní dá nírìn àjò yìí àwọn ọba olórí májèdè ò ní dá nírìn àjò yìí àwọn politician wọn ò ní dá nírìn àjò rú Ọlọ́run yóò fara hàn ní gbogbo ọ̀nà Ọlọ́run yóò jẹ́ olùtọrẹ o ẹ ṣé. Ẹ ṣeun mọ́mì mi mo dúpẹ́ lọ́wọ́ yín God bless you mọ̀mí kẹ́ ní wonderful day kẹ́ enjoy day yín ẹ ṣé mo dúpẹ́ o. Dáàdì mi Bishop Adésínà mo ti pè yín lẹ́ẹ̀kan mo rí pé ẹ pè mí ni mo ṣe pè yín. Ẹ̀yin èèyàn wa máa bá wa share ètò yìí. Oòduà bímọ méje lọ́dọ̀dọ̀ àkẹ́lẹ́ kan bímọ méje irọ́ tí wọ́n ń pa káàkiri ìjọ tó Oòduà wọlé tí ó délẹ̀ Yorùbá ebó kọ́ ọmọ dání ọmọ yọmọ tó Oòduà kó dání kò lọ́mọ ibi títí ń bọ̀ látò kó dání. Ṣé ẹ máa dá sétò dádì mi? Àwọn wèrè tí wọ́n parọ́ orí burúkú fún yín parọ́ pé Ifẹ̀ ilé. Ṣé ẹ fẹ́ dá sétò ni sà? Abẹ́ ti busy mo rí pé ẹ pè mí ní pé ṣé ẹ fẹ́ dá sétò ni. Ok lórí arákùnrin tó lóun lágbára ju
Ẹgbọ́n sókè sà. Mo wà nù ẹṣẹ́ lọ́pọ̀lọpọ̀ mo wà nù mọ́tò that time ni. Okay. Number one, mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀yàn wa kan tó pè because I was watching. Ó sọ̀rọ̀ lórí wípé kọ́ máa kọ́ ti kíní wọn comment so kọ́ lè cut wọn off. So mo fẹ́ kàn sọ pé a ò ní ìdí àti kọ́ọ̀tì wọn máa rìpọ́ọ̀tù YouTube wọn kọ́ọ̀tì wọn ọ̀bá ò ní ìdí ẹ̀. Ogun tí Ọlọ́run bá ti ṣẹ́ ló máa ń fàṣírí ẹ̀ hàn. Bẹ́ẹ̀ni. Ṣé gbọ́ mi ta? Ogun tí Ọlọ́run bá ti ṣẹ́ ló máa ń fàṣírí ẹ̀ hàn. Ṣé gbọ́ gbogbo àwọn èdè tó pè wọ́n yẹn àwọn nǹkan tí wọ́n lè ṣe àǹkó. Nǹkan tó tì í sọ jáde gan tóun náà bá ń wo prógráàmù mo sọ gbogbo bàbá Akíntóyè ti gbọ́ kínní Chief Igboho ti gbọ́ everybody ti gbọ́ bẹ́ẹ̀ yẹn tán bá dákẹ́ tán bá sọ síta ṣólóyè máa mọ̀. Wọ́n lè mọ̀. A ní láti máa cut wọn off. Ọ̀rọ̀ lẹ́sọ. Ọ̀yá olóyè ò ní mọ̀ wípé. Gbogbo àwọn messages tó jáde báwọn èèyàn ṣe pé wọlé náà wọn ò ní gbọ́. Ẹ̀jẹ̀ sínú wípé wọn ò ní mọ̀ pọ́n lè fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde wípé ẹ̀yin lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ lè bà nǹkan jẹ́ bọ́ ẹ lè tún nǹkan ṣe ẹ lè bà ayé aláyé jẹ́ bọ́ ẹ lè bíùdì ayé fún èèyàn. So ó fi náà ìṣẹ́rí kò sí àní-àní Ọ̀yọ́ ò wá láti Ilé-Ifẹ̀ o ẹ má jà tanra wa jẹ àwọn tí Ọ̀rànmíyàn kó mọ́ra tó lọ ìṣọmọ Ifẹ̀ ó dẹ̀ fi wọ́n lẹ̀ ó padà wá sí Ilé-Ifẹ̀ ní títí ẹ̀ even ọmọ tó fi sílẹ̀ Àjàká ó fi wọ́n lẹ̀ lọ́yọ̀ọ́ ó lọ tẹ̀dó sí Ìṣàn nítòsí Benin. Kò sí ẹnì kankan tó fi Ilé-Ifẹ̀ sílẹ̀. Rúdí ọba Benin ṣì ń tẹríba fún Ilé-Ifẹ̀ pé ibi tóun ti wá nìyẹn. Ṣé ọba Benin ṣe gbé Aláàfin ni? So gbogbo àwọn nǹkan tẹ́ máa wò tẹ́ máa mọ̀ ní irú hatred tí wọ́n ní sí ilé passionately eléyìí is not wípé nítorí tó ṣe jẹ́ ìwọ bẹ́ẹ̀ ìran kan dé ìran kan lọ ni. Tàbá wá ń pè wọ́n ní ọmọ Ifẹ̀ ọmọ àlè là ń pè wọ́n yẹn ó máa dájà lẹ̀ wọ́n ìṣọmọ Ifẹ̀ wọ́n ìṣọmọ Ifẹ̀ ó lè jẹ́ tẹ̀bẹ̀dó bọ̀ ó fi bẹ̀ lẹ̀ ó kúrò ńbẹ̀ àwọn ìtọ́ máa ní èèyàn ọmọ nǹkan kò túmọ̀ pé nìyẹn ló bí gbogbo wọn àwọn tó jẹ́ ẹ̀yà Ifẹ̀ ti fi bẹ̀ lẹ̀ ìwà wọn ò jọ mọ́ ìwà lọ ka history wọn bó ṣe ń jagun kiri for no reason these people are tyrants wọ́n ń ṣe ẹ̀yà Ifẹ̀ wọ́n ń ṣe ẹ̀yà wa rárá wọ́n ń ṣe ẹ̀yà ọmọlúwàbí ẹni tó bá jára Ọ̀yọ́ tó bá ń gbọ́ kínní tó bá ń bí nínú kì í ṣe nítorí ìwọ rárá kì í ṣe nítorí ìwọ pọ̀ nítorí àwọn tó ń ṣàkóso ìlú yìí ó lè jẹ́ ará Ọ̀yọ́ oníwọ̀ ọmọlúwàbí ó ìṣara wọn sábàbí ló gbé ẹ sábẹ̀bẹ̀ yẹn for example treaty tí wọ́n sọ wípé British colonial power gbé kinní fún wọn ìwé yẹn sìn I have a copy àwọn èèyàn ti lọ find ẹ̀ wọ́n ti gbé jáde. Ẹ ṣeun dádì mi ẹ gbóhùn sókè dádì mi gbogbo àgbáyé ló ń gbọ́ yín. tọ́ gbogbo àwọn tó kọ
gbogbo ìtàn èmi ni Lájí Abbas èmi ni àwọn ọ̀dà wọn tó ń kọ ìtàn yìí wọn ó ti pẹ́ tán ti ń fi arúmọjẹrú gbogbo a lot of ìran ọmọ kóòtù òjíire lẹ́rú fóyìnbó then ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ ẹrú ní ọ̀dọ̀ àwọn òyìnbó nígbà tó padà wálé òun ni Samuel Ajayi Crowther was be able to translate the language tó mọ̀ òun ni Yorùbá which is Ọ̀yọ́ nítorí ọmọ Ọ̀yọ́ ni tó padà lẹ́rú. So that is the language he is able to translate to. And nígbà yẹn wọ́n sọ fún wípé èdè Yorùbá máa sọ wípé gbòǹgbò Yorùbá wà ní Yorùbá nítorí wọ́n mọ̀ pé Yorùbá ni Ọ̀yọ́ gbogbo àìṣe Yorùbá kóòtù òjíire ni wá. So kó tó di pé time goes on and gbogbo wa affirmate wípé okay we are one. But we never know wípé ìwà táwọn máa gbé how can you orúkọ tí gbogbo àwọn ìran ti accept how can you now commercialize it and say ẹ̀yin lọ̀yọ́ nígbà tẹ́ jẹ́ ẹ̀yin ni Yorùbá nígbà tẹ́ jẹ́ ẹ̀yin ni Yorùbá ńkọ́ àwa tó kù ńkọ́ ó sọ wípé Ọọ̀ni Yorùbá ìṣọmọ Odùduwà. What a contradiction. If you say ẹ̀yin ni Yorùbá and you say Ọ̀rànmíyàn is your father and you are saying Yorùbá ìṣọmọ Odùduwà again but you said Ọ̀rànmíyàn is son of Odùduwà. What are you talking about? We can't understand again. And you are now pointing to Aláàfin pọmọ ẹrú tani ẹrú in this 21st century talẹrú ẹrú tani. In this 21st century these people are arrogant. They are arrogant and they are psychopaths. In this 21st century òun náà ká sí ẹnìkan pọmọ ẹrú tani. kápadétì wípé kò wà lórí ìtẹ́ òun náà ká sí èèyàn bíi títí ẹgbẹ́ ẹrú títa ní. These people are so funny. Then káde sọ wípé àwọn tó ń jọba nífẹ̀ẹ́ lẹ wá ń kà ní ẹrú yín. Ọ̀rànmíyàn tẹ̀yìn sọ pé bàbá yín ṣé kò lọ jọba nífẹ̀ẹ́ ni ṣé ẹrú ni bàbá yín again. Ọ̀rànmíyàn fi ń lẹ̀ lọ́jọba ń fẹ̀ náà ṣé ẹrú ni Ọ̀rànmíyàn bàbá yín. So I don't want to use the word ọmọ àlè for you, but let me just leave it there. It's clear they are not completely our race. Wọ́n ṣe ìran wa. Àwọn tó jẹ́ ìran Ilé Ifẹ̀ láàrin wọn gbogbo wọn ti kúrò. Gbogbo wọn ti kúrò over time. Over time ẹ rí i pé Ọ̀yọ́ ti tú many times. Àwọn tó kọ́kọ́ tó Ọ̀yọ́ Kàtúngà wọ́n ti tú Ọ̀yọ́ bíbá wọ́n ti tú wọ́n tún ràn wọ́n lọ́wọ́ wọ́n gbà wọ́n sí Ìgbòho wọ́n fún wọn ládé wọ́n tún tú wọ́n kẹ́kọ̀ọ́ tó wá tú káwọn Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn tó fún wọn níbi tó wà yìí wọ́n tó tó over time they have mix change and so you won't be surprised for them telling you téèyàn bá fẹ́ gba nǹkan oníkan ló máa san ìtọ̀kítàn ló bá fẹ́ gba nǹkan oníkan gbogbo ìwọ nìkan bí gbogbo yín pé 20 láàrin 20 gbogbo 19 lọ́wọ́ sí ojú kan pé bíi tí gbogbo á ti wá rèé. Ìwọ náà àfáàmù wípé ẹnìkan tí wọ́n mọ̀ láti bẹ̀ yẹn ni bàbá ẹ̀ bọ̀ ó sọ pé bẹ́ẹ̀ kan ló ti wá ibo ọmọ àlè ní ẹ̀rẹ̀. Only you cannot be different and if you are different kò sí ìjà níbẹ̀ kò sí ìjà níbẹ̀ mo máa ka treaty yẹn ó wà ń bí báyìí. Ẹ̀ka dádì mi ẹ̀ka gbogbo àgbáyé ń gbọ́ yín. The British document that Aláàfin Ọ̀yọ́ and all Ọ̀yọ́s are claiming the territory of Oyo where Aláàfin had supremacy. Nínú treaty yẹn ó wà níbí number 1 Awẹ́ Akínmọ̀ọ́rìn Ìlọ́ra
Ọ̀yọ́ town ìyẹn Ọ̀yọ́ tó ṣẹ̀ wá yìí Pápá àti Sábẹ tó wà ní Togo táwọn French colonial ti gé kúrò lára tó wà lára Sábẹ. So these are the even Ìbàdàn sí lábẹ́ wọn. Ìbàdàn is not Yorùbá. Ògbómọ̀ṣọ́ is not Yorùbá. Even Ìbàdàn sí lábẹ́ òun ní Olúbàdàn Ìbàdàn náà bàbá Lámídì tó wà mẹ́rin ké sọ fún Aláàfin. Don't get it twisted o. You are not, it's not for you. Àwọn màmá rotate ẹ̀ ní. Àná Olúbàdàn sì lẹ́nu jù lọ níbẹ̀. So èyí tó fi ń rú gbogbo wa lójú pé Yorùbá á ní gbogbo wa, and because we now you want to be claiming supremacy lórí gbogbo àkójọ now is not true. Gbogbo ibi tí British tó acknowledge fún yín òun la kà síta yẹn. Ọ̀yọ́ province which Aláàfin has power over Sam Awẹ́ Akínmọ̀rin Ìlọ́ra Ọ̀yọ́ town Pápá àti Sẹ́yìn àti Sábẹ tó wà ní Togo. So Ọ̀yọ́ ò lè pàṣẹ fún Ìbàdàn, Ọ̀yọ́ ò lè pàṣẹ fún Ògbómọ̀ṣọ́. Ọ̀yọ́ Ìbàdàn yìí ṣe Yorùbá, Ògbómọ̀ṣọ́ yìí ṣe Yorùbá. We thank God pé dọ́kúmẹ́ǹtì wọ́n sọ̀rọ̀ lórí dọ́kúmẹ́ǹtì yìí dẹ̀ á lọ wá àgbéjáde, and we see it clearly here. Ibi táwọn ilẹ̀ Yorùbá dé, àwa yìí ṣe Yorùbá o. Ọmọ Odùduwà làwa, ọmọ kóòtù òjìrè làwa. A dẹ̀ ti bá bàbá sọ̀rọ̀, bàbá Akíntóyè, wọ́n ti gbogbo everything ti tò, wọ́n ti clear every online ni o, lórí currency ni o, lórí passport wa ni o, and lórí everything changes to Oduduwa nation. That's all. So àwọn tó ti customize Yorùbá kọ́ máa jẹ́ Yorùbá lọ. Tá a bá wá gbọ́ èdè wa tó bá ní pé àwọn fẹ́ tẹ̀lé wa, wọ́n á sign treaty yẹn to submit to Ọọ̀ni. Tó bá dẹ̀ ní àwọn ò lè tẹríba fún Ọọ̀ni, wọ́n ní right láti dá wà on their own as a landlocked state country. Kò sí wàhálà ń bẹ̀. Swaziland dá wà láàrin South Africa now. Wọ́n ní right. Tó bá lè dá yé gbé kọ́ dẹ̀ dá wà ń bẹ̀. So it's a very simple thing, but kọ́ máa fi arúmọjẹ kan kó anybody lójú pé gbogbo ilẹ̀ ní ilẹ̀ Yorùbá ìṣe Yorùbá. Àbẹ̀ tó bá fi rẹ̀ sábẹ́ wọn. Ibi tí ilẹ̀ wọn dé la kà fún wọn yẹn. Ọ̀yọ́ Ìbàdàn Ògbómọ̀ṣọ́ ò tiẹ̀ sí lábẹ́ wọn, Ìbàràpá ò tiẹ̀ sí lábẹ́ wọn, ìlú àwọn bàbá wa Sunday Igboho kò sí lábẹ́ wọn. Ó ga o. Gbẹgbẹ kékeré. Ó ga o. So ọ̀rọ̀ rújú rárá is a simple thing. Ó dá gbogbo àwọn àdúrà àti ìrúbọ àti gbogbo táwọn èèyàn ti kí ìrìn àjò wa yìí kó lè ṣeé ṣe. Èsì ẹ̀ ló jáde yìí. Tẹ̀rí tí àwọn nǹkan bá yóò bá jáde, à á gba nǹkan tá a fẹ́ gbà. Bọ́ a máa dórílẹ̀-èdè wa tán, ànímọ̀pá ti gbé àbọ̀dè mọ́ra, wọ́n á wá di egungun wọ́n á di egungun nínú àtẹ́lẹsẹ̀ fún wa. It's very clear kí gbogbo àwọn nǹkan ti yanjú, ká lè lọ síbi tá à ń lọ tààrà without confusion. Kò lè náà Ireland gba independence lábẹ́ United Kingdom. Northern Ireland ní sọ pé àwọn ò ní tẹ̀lé wa, àwọn fẹ́ dá wa, àwọn fẹ́ kú àtò United Kingdom. Wọ́n fi kò sí wàhálà, wọ́n ń kan ẹran kan mẹ́kan pàkí kankan. But ohun tó ń bí èmi nínú is that whatever the case may be, òun náwó sí èèyàn kan gbàgbé wípé ọba tiẹ̀ ní àbí ìtẹ́, òun náà ká tẹ̀ lọ pé Ọ̀jájá ìṣọba is a business tycoon ní ìṣọmọ Ifẹ̀, ọmọ Àkúrẹ́ lèmi olóyè mẹ́kò. Kó o máa wá náwó sọ́yẹ̀ ìnìkan wípé ọmọ ẹrú ni, ta ni wọ́?
àánú máa sọ́pá níbi tó wà pẹ̀lẹ́ nù ẹ̀yẹn àwọn ìrankíran yìí ó náwó sí èèyàn kan pé ọmọ ẹrú ta ni. olóṣì ni èpè àólẹ̀ yẹn sì wà lára ẹ̀ ni èpè àólẹ̀ yẹn ń jà ni èpè àólẹ̀ ń jà ni èpè àólẹ̀ ló ń jà. I relate in businesses with a lot of people. Tó máa ń dé level kan tó bá rí ẹ tó bá get pé Yorùbá ni ẹ wọ́n máa treat ẹ bákan bíi pé kó wà careful fún ẹ. I've always been finding out wípé kí ni ìtumọ̀ àwọn kinní yìí. I thought maybe is a sign of maybe kinní wípé bóyá wọ́n hate wa ìdí tó ṣe hate Yorùbá nínú Nàìjíríà náà nìyẹn. Èpè ègún orí orúkọ Yorùbá yẹn ni. Àwọn òṣè Yorùbá from today we renounce it. We renounce it. And we want to thank Ọba Ọwọ́adé very well. Wípé ẹ̀gún ó rú kìíní síta ó rú síta at the proper time tó ju wá là. So we can quickly take correction. Kí ni Ìgbòho ṣe fún yín ó kíra ẹ̀? Ṣóun ló ṣẹ̀dá oríkì yẹn ni oríkì tí wọ́n ti ń kì kó tó di kó dórí ìtẹ́. I don't understand. Ṣé báwọn kan ní Ìbàdàn tó ń kì ní ọmọ àjẹgbéjẹ kára ibi tó lè ti ń jàre oní nǹkan. Kí wọ́n tún máa dùn sí wípé àwa nìyẹn. Wípé ibi tó ó lè ti máa jàre ẹ̀ tó wọ́n á tún bèrè pé ṣé kí ló dé tí wọ́n náà gbé táwọn. O ṣe wá gbé bẹ́ẹ̀ ń. Kí ló dé tí Tinubu bí wọn ọ̀dẹ̀ ń bínú wọn ń jà wọn ò ṣe wọn ò jà sí. Wọ́n tún fi ń gba star ni. Bọ́n bá kí àwa ń sìn wá kí wa ọmọ olóyè mẹ́kùn ọmọ amúdàsílẹ̀ mógun ẹnu pani nítorí wá máa wú wípé yẹ́rẹ̀ àwa nìyẹn àwa nìyẹn ẹ̀rẹ̀ bọ́n lè ṣé kí àwọn òṣè bínú wípé wọ́n ní ẹjọ́ la mọ̀ rò. Ó ga o. Oh my God. Oh. Ó ga o. It is well. Thank you. Ẹ ṣeun bàbá ẹ ṣé gan ẹ ṣeun ẹ ṣé gan mo dúpẹ́. Ó ga ọ̀bọ ìfọ́nbò ó fọ́nbò. Kọ́kẹ́ Sunday Igboho ọgọ̀ pẹ̀lú ọ̀tọ̀ lọ́sọ nílé Ifẹ̀ ọgọ̀ gidi gan Aláàfin Ọ̀ládé ọmọ ládé adé Aláàfin adéwo ní bẹ lórí ibà bẹ tẹ́gbà fàlàfin Sunday Igboho bí mo sì nífẹ̀ẹ́ rẹ tó ní tó ń ṣe yìí tí bá mi bá tẹ́lẹ̀ òyọnu ayọ̀ ló ṣe ọlọ́yọ̀ àmì bá mi bá dákẹ́ tó lóun òyọnu tó sì ń wọ ọ̀ràn á sì hàn ebi kò lójú ogun ni kí gbogbo tó gbójú lé ó sì wọ́n dùn lára rẹ ọ́tà àbùkù wọ́n ní mú fọ ẹnìkan pé o ti apologize lórí irọ́ tó o bá dí àfi tábàfin ò bá bínú tó fi ọ́lẹ̀ á fi ọ́lẹ̀ kódà kọjá pé àfin mi ló ti lọ sọ̀rọ̀ àní kàkún kódà kó dí àfin mi ló jẹ́ pé ló ti sọ tó sọ àní kàkún. Ẹ ṣeun. Alo, ẹ kúkú lè dá. Ẹ gbọ́ sókè. Nípa alágbèdè sọ̀rọ̀ ni mo fẹ́ sọ̀rọ̀ ni. Ìsọ gbóhùn lágbára. Èmi rò pé dábàá lè bá ń sọ fún un tó bá lágbára kó wọnú gbó lọ. Kó lọ bá àwọn Fúlàní tó ń dà wọ́n láàmú bẹ̀. Láìjọ́ tí wọ́n ti ń pa àwọn èèyàn káàkiri inú gbó, ó ń bọ̀ ló ń gbágbára sí. Tí ó jẹ́ pé olóyè ní gbogbo wa léèkì láti wá bá a ṣe. Ẹ ti rí i pé Fúlàní gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ báyìí rí i pé Fúlàní ni wọ́n ṣiṣẹ́ fún. Àwọn ọmọ Sultan Sokoto ni. Wọ́n ti rí ibi tí ìrìn àjò Yorùbá ń lọ ní ìsìn. Wọ́n ń wá gbogbo ọ̀nà láti dàrú. Iṣẹ́ tí wọ́n ṣe nù wọ́n rán wọn ni. Àmọ́ Ọlọ́run tí ń bẹ lókè yóò wọlá gbogbo orí tí wọ́n lè fìyà jẹ ní orílẹ̀ Yorùbá hàn. Gbogbo agbára wọn tí wọ́n fẹ́ fi bọ́ lóyè ìjà wọn yóò bá sọ́dọ̀mí. Àṣẹ Ìdùmarè àṣẹ o. Ipa wọn ní kó lóyè. Àṣẹ. Gbogbo ọmọdé ìrù láburú sí wọn dalé wa ní tọmọtọmọ. Àṣẹ o. Tìrantìran. Àṣẹ o. Ní agbára Ọlọ́run lágbá gbogbo àwọn tó lóyè ìjà fún lókọjà fún ara rẹ o. Gbogbo àwọn gandá ń bẹ ń dalẹ̀. Ó yẹ ká ti wálé ẹ̀rù ń bà wá gbé sí wọn ní jí wa gbé sí wọn ní àtàkì wa lójú ọ̀nà. Ṣé ká tó wà bí dá wà yìí.
ẹnìkan tó wá dìde tó lóun ń jà fún wa olórí bú kan wa sọ pé òun lágbára kan tóun lè fi bàjà agbára rẹ ara rẹ ni ó fi bàjà àṣẹ Ìdùmarè ìran rẹ ni ó fi bàjẹ́ ìran rẹ ni ó fi bàjà àṣẹ o ó sì ń wo inú rẹ kàn bí mi bẹ́ẹ̀ pé kí n kan lágbára kí n lọ bá ní ọkọ rẹ tó jókòó sí kí n dáná sọ lójú mi. kọ́ bo nídìí ọmọ àlè gidi. ọmọ àlè ní gbogbo wọn bẹ gbogbo àwọn dáná takorí ẹ rí pé ọmọ Fúlàní ni wọn. ọmọ Fúlàní ni wọn. inú ti ń bí wọn báwọn pé àwọn yìí mọ̀ fẹ́ bọ̀. adẹ̀ máa bọ́ lóko ẹrú yẹn lágbára Elédùà. ẹ ṣeun dádì mi mo dúpẹ́ o. ọlọ́ba lójú ti gbogbo àwọn ọ̀tá wa. ẹ ṣeun ẹ ṣe ẹkú iṣẹ́. ẹ ṣeun ẹ ṣeun. ọgọ̀gán tọ́lẹ́ lẹ́yìn ọ̀nà tó túbà jáde túbà kò tí ì tọ́ bá dí àsálà gbádùn forí jẹ́ oníkan gbogbo ẹ̀rọ tó forí jẹ́ àìjẹ́ bí àwọn wò ó àwọn òbí tó bá àwọn máa wò ó ọmọ pé tó o ti ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ nínú bẹ agbára owó kí ni tó ní tọ́ bá tẹ̀ wá gba Yorùbá nation náà tán ṣe ọ wà gbadé lórí Aláàfin ni ipò ọlọ́tọ̀ láàfin síná ṣe ọ gbèsè yẹn ní ọmọ ẹrú àbọ̀gbé wájú nígbà bá fi orúkọ nígbà bá fi Yorùbá Ọ̀yọ́ gbá tẹ́ fi Yorùbá nation gbàgbára ipò ọlọ́tọ̀ láàfin síná ebi náà lè fi hàn wáyé ebi tó fẹ́ ìtẹ́ fẹ́ ṣe ebi nìwọ́n náà ti. tí ó pè kí ẹni tó pè wọlé tí ó pè lẹ́ẹ̀kan mo gbọ́ nǹkan tí wọ́n sọ inú mi dẹ̀ dùn bí wọ́n ṣe là á kalẹ̀ ìdí tèmi fi sọ láàkọ́ yẹn pé kí a máa rìpọ́ọ̀tù péjì àwọn tí wọ́n bá sọ irú àwọn ọ̀rọ̀ burúkú báyìí ṣe rí ogun ó máa ń tójú ẹni bẹ̀rẹ̀ ni bọ̀ kò sẹ́ni tó mọ òpin yẹn ogun fi àti Mọdákẹ́kẹ́ ó ṣojú tèmi eléyìí tí wọ́n jà last ní year 2000 or the 3rd of 3rd mo wà ní school of science nígbà yẹn wọ́n ti gbogbo àwa set àwa táwọn lọ sí nígbà yẹn wọ́n sọ wípé gbogbo wa ti kú ìgbà tó bóyá máa ṣẹlẹ̀ tán ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló bá lọ àwọn family kan wà ń ṣètò ẹ pé wọn balance láti gbà yẹn ṣe wá rí àwọn irú àwọn ọ̀rọ̀ báyìí ló máa ń dá ogun yẹn sílẹ̀ téèyàn bá bẹ̀rẹ̀ sí ní report page wọn téèyàn bá ń shut wọn down kí pé kán má lè. ṣe rí ẹ̀yẹn ò lè work ṣe gbọ́rọ̀ mi ìyẹn ò lè ṣiṣẹ́ torí pé wọ́n ti sọ́ọ̀lẹ̀ ok tí ẹni tó ń sọ sí yẹn tóun náà ò bá gbọ́ báwo ló ṣe máa prepare pé òun fẹ́ prepare fún nǹkan tó ń gbọ́ yìí kò lè work bàbá. kò kí ń ṣe ilé tí wọ́n bá gbọ́ ló máa jẹ́ ká lè jagun àjàyè. kò lè work dádì mi ẹni tó ń sọ̀rọ̀ yẹn sí gbọ́dọ̀ gbọ́ láti prepare ẹ wo gbogbo nǹkan tí àwọn èèyàn wa ti ń sọ látàárọ̀ lẹ́nìí báyìí pé bàbá wa o ẹ ṣọ́ra o bàbá olóyè o ẹ má ti lọ lú Ọ̀yọ́ o bẹ́ẹ̀ ká kọ̀ déédéé ṣọ̀tì ẹ̀ dáhùn bẹ́ẹ̀ ká má gbèrú ẹ̀ jáde ṣé mo yẹ àwọn tó ti kọ́ọ̀tì ẹ̀ tó ti ń gbé lórí WhatsApp ni àbẹ́mọ̀ pé ṣé àwọn kìí ṣorí ayélujára nìkan la ti ń sọ̀rọ̀ orí WhatsApp náà ńkọ́. ṣe rí ìdí tá a fi ń sọ̀rọ̀ yìí ṣe rí àwọn pípù yìí wọ́n máa ń brainwash àwọn èèyàn. ẹ ṣeun mo dúpẹ́ mo gẹ́ẹ̀tì yín brọ́dà mi mo gẹ́ẹ̀tì kan tẹ̀ ń sọ ẹ ṣe ẹ ṣeun mo gẹ́ẹ̀tì yín bẹ̀tẹ̀ ọ̀rọ̀ yìí yẹn kò lọ rárá kò wọ ibi tó yẹ kó wọ̀ nígbà tí tabaré léyìí tí apá ta ní rárá ká pa kẹlòmíì tún sọ̀rọ̀ ká pa orí WhatsApp nǹkan ṣá lè pa lórí WhatsApp tó yẹ pé wọ́n á ti kọ́ọ̀tì ẹ̀ wọ́n á fi orí WhatsApp wọ́n lè ṣe voice note 1 hour sórí WhatsApp tó máa go viral lọ ẹni tó ní ọ̀rọ̀ gbọ́dọ̀ gbọ́ kóun náà lè prepare sílẹ̀ pé òun ti gbọ́ nǹkan báyìí so ìkan tá ayélujára wà fún nìyẹn a ò ní kọ́ máa sọ kan sọ so àwa náà àmúra ni àwọn àgbààgbà tó bá gbọ́ náà wàá mọ̀ bọ́ ṣe máa ṣẹ́tù ẹ wo orú ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ báyìí sìn káwá sọ pé àgbọ̀ ó make point kan nínú fídíò yìí ó ní Aláàfin Ọ̀yọ́ ló ní Yorùbá nation orí tá bá fi Yorùbá nation yẹn gba nǹkan tá a fẹ́ gbà ńbo la fẹ́ ti Aláàfin tó ní Yorùbá gangan tó ní la fẹ́ tì sí ó tún wá ń pe Ọọ̀ni of Ifẹ̀ ó ń pè lọ́mọ ẹrú pé sọmọ ẹrú yẹn tó ń da aṣọ bẹ́ẹ̀dì tó yẹ pé òun ló ń dàbora ṣé òun la fẹ́ gbé síwájú ọ̀rọ̀ yẹn ò lọ brọ́dà. kò yẹ Sunday Igboho Sunday Igboho ṣe oògùn náà ló pọ̀ tó báyìí àbí owó náà lọ́pọ̀ tó báyìí àbí mímọ́ àyàn náà lọ́pọ̀ tó báyìí Sunday Igboho ọwọ́ alánú gbà ò
ó ní Aláàfin Ọ̀ládé ládé adé bàbá tá ń bàbá rẹ̀ adé wò ní bẹ lórí bàbá rẹ̀ tó ń gbà fáláàfin tó adé tí ń bẹ lórí bàbá ẹ̀ tó ń gbà fáláàfin Ọ̀yọ́ ọmọ gan ó gọgán o àwọn sẹ́gun ẹ̀rọ tàbí ọkọ mọ́rin yà kí nìkan tó Ọ̀yọ́ kọjá bí téèyàn ti máa ṣe gànàgànà àwọn tó nífọ̀ tó lè kanná tó ní agbára wọn tó jù ọ̀nà gbogbo ọ̀nà wọn ń bẹ́ náà lọ́wọ́ dákẹ́ jẹ́jẹ́jẹ́ agbára wo ni pé ni agbára wo ni àwọn tó àwọn ẹbí ọ̀dọ́ agbára oní gbogbo nǹkan bọ̀tẹ̀ àwa ní ti ń bẹ lọ́wọ́ tiwa àwa ní ká sí ọ̀dọ́gun ká bomi pa náà kí gbogbo tó gbójúlé nǹkan náà dùn ẹ̀yìn bẹ lọ́wọ́ tiwa àá sí ọ̀dọ́gun gbogbo àá sí ọ̀dọ́ fi wọ́bi tí ogun tó lọ àá sì bomi pa náà àníkì tí gbogbo tó gbójúlé tí ò ní dún àwọn afáwọn láwọn tí àwọn tó ń janú sí àwọn afáwọn ni ọlọ ó sẹ́mẹ̀dọ̀ lọ́sẹ̀ mẹ́jọ kí ló ń gbé tó ń gbé kí ló ní kí ni tó ń gbé tó ń gbé wà á dé ànífì ìmọ̀pọ̀ o Yorùbá nation ọ̀ọ́ni ìbẹ́nu ọmọ Yorùbá ni ọmọ Oòduà lọ ní wọ́n ti fọ apá lọ ń bẹ́nu ọmọ Oòduà ni Ọ̀yọ́ sínú ọmọ Oòduà Ọ̀yọ́ tí ń bẹ láti kò lè sọ sí Ọ̀yọ́ kó Oòduà tó dé Ọ̀yọ́ tí ń bẹ tẹ́lẹ̀ kankan ò lè sọ sí pé ibo ni Yorùbá Ọ̀yọ́ ti ń bọ̀ yàtọ̀ fáwọn ọ̀tọ̀ náà tẹ́ bá tẹ́ ń kà níwèé ọwọ́ alánú gbà ọ́ ọwọ́ adọ́dọ̀ ọmọ ẹrú ọdọ́dọ̀ dìde ọmọ ẹrú ọwọ́ à ń sọ níwájú ọmọ ẹrú pé Aláàfin gan ọgọ̀gán o ọgọ̀gán tọ́lẹ́ lẹ́yìn ọ̀nà túbà jáde túbà kò tí ì tọ́ bá dí àsálà gbádùn forí jẹ́ oníkan gbogbo ọ̀yọ́ tó forí jẹ́ ọ àìjẹ́ bí àwọn wò ó àwọn òbí tó bá àwọn máa wò ó ọmọ pé tó o ti ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ nínú bẹ agbára owó kí ni tó ní tó bá tẹ̀ wá gba Yorùbá nation náà tán ṣe ọwọ́ àgbàdé lórí Aláàfin ni ipò olóòtọ́ láàfin síná ṣe ọgbẹ́ sẹ́yìn ọ̀ní ni ọmọ ẹrú àbọ̀gbẹ̀ iwájú nígbà bá fi orúkọ nígbà bá fi Yorùbá Ọ̀yọ́ gba tẹ́ fi Yorùbá nation gba gbàgbára ipò olóòtọ́ láàfin síná ebi náà lẹ́ fi hàn wáyì ebi tó fẹ́ ṣe ibi nìwọ náà ti ló fi hàn wáyé àfikọ́ yá wá gbadé lórí Aláàfin lọ́yọ̀ pé adé bàbá rẹ̀ tọ́gbàjọ́ kẹ̀ní àná kó wá dàgbà bàbá tó ọmọ pé tó táàbà tiẹ̀ sí ń bẹ́ẹ̀ jọ wọn gbadé lórí bàbá rẹ̀ tó ní wọ́n fi ń kí ọ àgọ̀ tí bàbá rẹ̀ wù náà nìwọ náà wù ń jásí pé bàbá rẹ̀ gbọ̀ngbọ̀n ó wù àgọ̀ wọn ìgbadé lórí rẹ̀ àgọ̀ tó wù náà nìwọ náà lọ wù. Aláàfin bá náà foríjọ á foríjọ bálàfin bá náà foríjọ á wù ọ á mọ wù ẹ̀ràn àmọ́ lọ́ọ́ béèrè tán àwọn tó lágbára tó ju ọ̀lọ́tọ́ yẹn dúró láàfin abomi pa bìtìlà wọn tí wọn kú ráúráú ká tó wá pé wọ ọgọgán o ọgọ gidigidi mọdọrọ ẹ lásàwò mọ láyé àti láéláé mọdọrọ ẹ wò lásàmọ máa sọ fún Aláàfin mọ ní Aláàfin ọ̀rọ̀ ẹni wọn ló lè gbé ọdún bẹ́ẹ̀ ọ̀ní ìbẹ́nu ọmọ Yorùbá ni ebi wo Oòduà àwọn pẹ̀lú àwọn ọ̀rọ̀ ń bẹ́nu ọmọ Oòduà ni à ń bẹ́nu ọmọ ẹrú ni wọ́n jù yóò tún wáyé mọ́ láyé àti láyé ẹlẹ́kọ̀ọ́ ẹ bá ń sí àkíní kọ́kẹ́ Sunday Igboho la ọgọ̀ pẹ̀lú ọ̀tọ̀ lọ́sọ nílé Ifẹ̀ ọgọ̀ gidi gan tá a bá ń sọ fún yín pé Ọ̀ọ̀ni ní ẹ̀ta ní ti ń bẹ lára Ọ̀ọ̀ni kàmẹ́lọ̀ lọ́ọ̀ni tẹ́ ń wò yẹn ẹ̀ tí ì mọ̀ dáadáa kàmẹ́lọ̀ gidi lọ́ọ̀ni tẹ́ ń wò yẹn ẹ̀ tí ì mọ̀ ẹ̀rí tó rẹ́rìn músẹ́ ọ̀tọ̀ ní inú títí ń bá láàfin lò àwọn gbẹ̀rẹ̀ àwọn àtàjọjọ́ mọ̀ Ọ̀yọ́ ẹṣẹ́ àkíní ẹ̀jọ́ ẹṣẹ́ rẹ̀ kọ́kàrà alẹ́ kọ́kàrà oko kọ́kùn gangan lá kí ni tó ní tí kí ni tó ní tẹ́nìkan ò nílò ẹ̀rí agbára wo ní ń bẹ tẹ́nìkan ò nílò ẹ̀rí oògùn wo ló ní tẹ́nìkan ò nílò ẹ̀rí àwọn tó ní ìjọ lọ́nbẹ lọ́yọ̀ inú tó máa ń mú wọn àwọn alágbára jáde lọ́yọ̀ ó kéré òbílò ẹ máa ń mọ kó àwọn alágbára jáde láwọn tó wọ́n ní oògùn tó wọ́n nífọ̀n tí wọ́n ní èékánná òkèrè mo nífẹ̀ẹ́ rẹ gẹ́gẹ́ bí tó lọ sí lọ bí mo nífẹ̀ẹ́ rẹ dé ọ̀rọ̀ rẹ mo tí mo mọ ìjà ọ̀rọ̀ rẹ ọwọ́ Aláàfin náà lọ wá di Aláàfin ibùdó wa ń báyé lọ báyìí kò bá mọ̀ jẹ́wọ̀ lọ yẹra wò
adakọ̀wé ti ń dáná ogun jẹ́ alábẹ́nú ó kọ́ mọ́ sísí ọ̀rọ̀ lọ yára rẹ̀ wò bọ́ba tẹ̀ wá sísí ọ̀rọ̀ Ọ̀yọ́ ló ti yẹ kọ́ wá sísí ọ̀rọ̀ sí ibi tó ti máa dá ìlẹ́kẹ́ aláǹgbá tó ń wò yẹn alágbára ni ọmọ ìta aláǹgbá ni jagunjagun aláǹgbá ọkọjá àyà ọ̀rọ̀ lọ́sọ tó kó bá tí wọ́n fi wọ́n lépè tó fi mú sọ́dọ̀ aláǹgbá èèyàn ni lọ́wọ́ wá sọ ara rẹ̀ ọmọ yàtọ̀ tí ń bẹ lára aláǹgbá ni mọ́tò rẹ̀ wò lásà tí bàbá lóun yọnu sí ayọ̀nu sí ọ àmọ́ tó bá dákẹ́ tó lóun ò yọnu tí ò tí ì rẹ́ẹ̀rí kó yọnu àwọn ìwọ̀ràn ibi ká sọ̀dọ̀ àwọn Fúlàní ni kó o sì débẹ̀ ká tẹ gbogbo agbára rẹ̀ ká tìkì rẹ̀ kó mọ̀ dáhùn ọ̀tọ̀ yẹn ló tàbùkù ká bomi pa wọn mú ọbẹ̀ ní ọmọ adìẹ ilé iṣẹ́ kí ló ń gbé ẹni bá lágbára máa ń gapá ni ẹni ó lè ríran àgbẹ̀kọ̀yà kan láyé kọ́ bọ́ta kó lòun lóògùn níbi ogun bá dé lẹ́ẹ̀mọ́ ọdún tútù ọ̀pá nítorí kí wọ́n ń pè ọlọ́tún Sunday Ìgbòho ọ̀sà Ọ̀ṣàbò mo nífẹ̀ẹ́ rẹ̀ gan o mo nífẹ̀ẹ́ ju tọ́ lọ dánwò yìí lọ mo nífẹ̀ẹ́ gan ọba máa jẹ wá pọ̀ mọ́ mi lọ́ba dẹ́rù ẹ̀wò ní tí ọba gbọ́ kódà nínú ànísọ̀rọ̀ èyí tí mo fi jáde mo fi sọ̀rọ̀ yìí ní sọ̀rọ̀ káàkiri ọgbọ́n rẹ̀ ní ànísọ̀rọ̀ àmọ́ lábẹ́nú àdànà yà o àmọ́ mo nífẹ̀ẹ́ rẹ̀ gẹ̀ ìṣerú yẹ̀ bẹ́ẹ̀ ìṣerú yẹ̀ bẹ́ẹ̀ àmọ́ nífẹ̀ẹ́ rẹ̀ ju tọ́ lọ dánwò yìí lọ ọba dọ́dọ̀ ni ọmọ ẹrú ọba dọ́dọ̀ ọmọ ẹrú tẹ́ bá ń sọ pé àpèrè àwọn bàbá wa kìí sàpèrè ibi tóun jókòó sí síbẹ̀ ní àkọ́kọ́ Ilé-Ifẹ̀ ní ibẹ̀ yẹn jẹ́ àkọ́kọ́ Ilé-Ifẹ̀ tí wọ́n tẹ̀dúró fún ọgbọ́tàn ni ibẹ̀ yẹn jẹ́ àkọ́kọ́ Ilé-Ifẹ̀ ọmọ ìtàn ni ibi àpèrè àwọn bàbá yín wà àwọn Oòduà gbogbo àwọn Ọ̀yọ́ èdè wa tá à ń sọ lọ́yọ̀ọ́ èdè wa èdè Ọ̀yọ́ oní champion Ọ̀yọ́ gbogbo olúkìlú bí èdè àgbáyé sáńpé Yorùbá gbogbo àwọn tó bá rí pé èdè wọn yàtọ̀ síra wọn àwọn ọmọ Oòduà nù gbogbo àwọn láti Ifẹ̀ lọ gbogbo àwọn tó rí mọ́ọ̀dún kankan àwọn elédè míì yan gbogbo àwọn tẹ́lẹ̀ wọn ò bá ti Yorùbá mu yan lẹ́kọ́ gbogbo èdè wọn gbogbo àwọn tó gbédè wọn yàtọ̀ sí Yorùbá wọn sọmọ Yorùbá àwọn ọmọ Oòduà nù àwọn bẹ́ẹ̀ mọ́. ẹ̀yin èèyàn mi ẹ̀yin ọmọ kóòtù òjire ètò kan máa wáyé ní alẹ́ yìí náà la ó yẹ kí n ṣe alẹ́ yìí ni mo máa ṣe tá a bá parí ètò ìtàn ètò kan máa wáyé torí pé mo gba ìpè kan sìn tí mo fẹ́ ṣiṣẹ́ lé lórí bẹ́ẹ̀ kí wá ṣe mí nìkan mo fẹ́ ṣiṣẹ́ yẹn gbogbo àwọn ọmọ kóòtù òjire káàkiri àgbáyé ni mo fẹ́ kó gbọ́ sí ètò tí mo fẹ́ ṣe yẹn ètò kan máa wáyé torí ẹ rí i pé mo gba ìpè kan jáde ń bì ń sìn ìpè yẹn mo máa ṣiṣẹ́ lé lórí tí n bá ti ń pa fóònù yìí sìn tí n bá ti ń pa prógrámù yìí sìn ètò yẹn ló next tí mo fẹ́ gbé wọlé mo dẹ̀ ń fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjire kẹ́ ẹ bá mi wọlé láti gbé ètò yẹn because ẹ gbọ́dọ̀ bá mi share ẹ ti gbọ́ ẹ̀yin èèyàn mi mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ jágbélé lọ àní pẹ́ mú ètò yìí wá sí ìpamọ́ bẹ́ẹ̀ mo kàn fẹ́ kẹ́ ẹ tún gbọ́ ọ̀rọ̀ tí amùkú mẹ́kọ ará ilẹ̀ Yorùbá yìí tó sọ lẹ́nu. ọmọ Yorùbá náà yóò mọ dálẹ̀ Yorùbá ọmọ Yorùbá náà yóò mọ dálẹ̀ Yorùbá ọmọ Yorùbá náà yóò mọ dálẹ̀ Yorùbá kí ló dé nítorí tó fẹ́ yí padà kẹ́ tó mọ dálẹ̀ Yorùbá Aláàfin sọmọ ẹrú náà gbogbo ìtàn níjọ Aláàfin lọ kò sí nùtàn rárá kíní kan Benin ìlàkọ̀bí kíní kan ìtàn irọ́ ni Yorùbá ti ń bẹ Ìbílí ti ń bẹ kó òru tó dé títà Ilé-Ifẹ̀ tí wọ́n ń jọ ìtàn àwọn onírọ́ Sunday Ìgbòho mo sì nífẹ̀ẹ́ rẹ tó ní tó ń ṣe yìí tí bá mi bá ti lóyún yọnu ayọ̀ ló ṣe ọlọ́yọ̀. ẹgbọ́n sókè mọ́mì ìtàn àwọn onírọ́ ẹgbọ́n sókè gbogbo àgbáyé gbọ́ yín à ń gbọ́ yín gbogbo àgbáyé ló ń gbọ́ yín kì í ṣèmi nìkan o gbogbo àgbáyé ni o. bàbá tó ń sọ̀rọ̀ yẹn ẹjọ́ ẹgbẹ́ kúrò ń bẹ níjẹ́ irun lọ́rọ̀ tó ń sọ ẹgbẹ́ kúrò ń bẹ pátápátá mọ́tẹ̀ ẹ ràn lọ́wọ́ láti boost ní kíní ẹ̀ ni ẹ má promo kúrò ń bẹ ṣé o mọ gbogbo eléyìí ní kí n tó kí ní Kwara kọ́ ló lọ́gbọ̀n ní Kwara èèyàn kiri ẹ̀ wá di ọ̀ràn kó lọ lò ní Kwara náà kí ló dé ìjọba mi gbé kúrò ń bẹ tó lọ lọ mí tẹ̀sí mi.
ọ̀pọ̀ ọmọ Yorùbá náà ló ṣe é gbọ́ ìyá mi gbogbo ọ̀tẹ̀ sọ ìyá ìbọ́mì bírú tọ́ ni ṣùgbọ́n à ń gbé torí ọjọ́ ọ̀la ni káwa náà lè ní rẹ́fẹ́rẹ́nsì yẹn lọ́wọ́ rẹ́fẹ́rẹ́nsì ká lè ní lọ́wọ́ a máa tó gbé kúrò ẹja gbọ́ díẹ̀ mọ́ mi ẹjẹ ẹ má bínú mọ́ mi. sóògùn náà lọ́pọ̀ lẹ́tọ́ báyìí ságbára náà ló gbé gílé tó báyìí. àwọn tí ń tẹ̀lé ló sì tẹ̀lé pé wọ́n rìn èèyàn náà ìjọba bomi pa gbára ẹ̀ ò lè rí ọmọ ọdọọdọ ọmọ ọkọ tó ní Yorùbá ọwọ́ adọdọ ọmọ ẹrú rẹ̀ tó jẹ́ pé ẹrú ló fún kò sínú ẹrú ló bí ọwọ́ adọdọ ọmọ ẹrú bí ó mọ̀ wá ga o ẹ dákun ẹ̀ máa bá ń ṣí àkíní nǹkan kan gbòó là lọ yára wò kó ohun tí ń dún lára ẹ àfi bí àṣìṣe lélẹ́yìí fún ọ Aláàfin ọ̀ládé ọmọ ládé adé Aláàfin adéwo ní bẹ lórí bàbá ẹ tẹ́gbà fàlàfin adéwo ní tí bàbá rẹ dé tẹ́gbà fàlàfin bá àbá tiẹ̀ sí nígbà gbogbo ni wọ́n gbadé lórí bàbá rẹ ń jásí pé bàbá rẹ náà gọ̀ àgọ̀ ìwà àgọ̀ tí wọ́n gan lọ wù lè fẹ́ ní bàbá rẹ náà wù tó ń gbadé lórí ẹ̀ fàlàfin náà. Ìkan láìpẹ́ yìí tí ì bá ṣe àwọn àràbà gbogbo àwọn láti jẹta wọn kiri mọ́lẹ̀ ṣiṣẹ́ lé lórí gẹ́gẹ́ bí mo ṣe sọ gbẹ̀yìn tẹ́ ń pè láti fọ́n gbogbo àwọn èèyàn tí wọ́n ti wọ́n bàbá àràbà gbogbo yín mo ti ju yín ní tí Sunday ṣe ó kéré nú ayé ó kéré àwọn olówó àlógun a máa ń lọ́lọ́ a sì ní táàfin ìdọ̀mọ lẹ́kún táàfin ìdọ̀mọ lákẹ́ a ní lọ. bí ẹ̀ bá lóun lágbára ń lù kan tó lóun ní tó lágbára kan tágbára a ní táàfin ìbomi pa ebi ní ká bomi pákọ́ mọ́jọ́ mọ́ ni. wà á sanu yankanyankan bí yẹn ọba tiẹ̀ sọ̀rọ̀ Aláàfin yẹn mọ́ sálàfin. ẹ ṣé mo dúpẹ́ ọba mi Èdùmàrè. ẹ̀yin èèyàn wa gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé a kò ní rí ètò yìí jù báyìí lọ bá mi ṣíà ètò yìí ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa á dé ilẹ̀ ìlérí wa láṣẹ Elédùmarè ẹ ṣé mo dúpẹ́ o ẹ̀yin olólùfẹ́ mi a ó tún pàdé láìpẹ́ láì jìnà ẹ ṣeun ẹ bá wa ṣíà ètò yìí ẹ bá wa ṣíà ẹ bá wa pín ẹ ṣeun mo dúpẹ́ o God bless you all a ò ní rétò yìí jù báyìí lọ ẹ ṣé mo dúpẹ́ bye bye ẹ bá mi ṣíà ètò yìí ẹ ṣeun. Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist. Let's go back to the conversation we've been having about who should be the head king in Yoruba land. Let's go back to the conversation we've been having about who should be the head king in Yoruba land. Now, I've said a lot of things in this conversation. I've talked about how most of the civilizations Yorubas are known for today came from Ife and not from Oyo. How the monarchical structure and culture came from Ife. How the religious culture came from Ife. And many other things. And we are still going to enter into the realm of archaeology. And when we enter into that realm, I am going to expect the Oyo people who have been posting all manner of unrelated literature on my video to come and post the archaeology of Oyo. Now, in the video I made yesterday, I talked about what the Aláàfin Adéyẹmí I said about the Ọọ̀ni of Ifẹ̀, calling him his father and the father of all Yoruba kings, and that he was the only one who could clarify who was senior among Yoruba kings. Now, it didn't end there. When the Ọọ̀ni Adeneka Olubushe went to meet the governor of Lagos, who was Sir William McGregor and not Lord Lugard, like I said in that video yesterday. He now gave this governor
the full list of. Let's go back to the conversation we've been having about who should be the head king in Yoruba land. Now, I've said a lot of things in this conversation. I've talked about how most of the civilizations in the Yorubas are known for today came from Ife and not from Oyo. How the monarchical structure and culture came from Ife. How the religious culture came from Ife. And many other things. And we are still going to enter into the realm of archaeology. And when we enter into that realm, I am going to expect the Oyo people who have been posting all manner of unrelated literature on my video to come and post the archaeology of Oyo. Now, in the video I made yesterday, I talked about what the Alaafin Adeyemi I said about the Ooni of Ife, calling him his father and the father of all Yoruba kings, and that he was the only one who could clarify who was senior among Yoruba kings. Now, it didn't end there. When the Ooni Adeneka Olubushe went to meet the governor of Lagos, who was Sir William McGregor and not Lord Lugard, like I said in that video yesterday. He now gave this governor the full list of first-class Yoruba kings that got the beaded crowns from Oodua. And I'm going to talk about them in this video, and I'm going to show the textbook in which you can find them. Not this false materials people get up from the social media. They will not even read what is stated there. They will just post it. Now, this was documented by a British named, what's his name now? I'm going to get to the title and the name of who documented this. Now, in the list, the first is Alake of Abeokuta, Olowu of Owu, Abeokuta 2, connected to the Owu Kingdom, ancient Owu Kingdom. Now, the Alaafin of Oyo, the Oba of Benin, Yoshimawe of Ondo Kingdom, the Awujale of Jebode, Alara of Ara in Ekiti, Ajeru of Ijeru Ekiti, Orangun of Ila, Owa of Ilesha, Alaye of Efon, Alaye Ekiti, Olojudo of Ido Ekiti, Olosi of Osi Ekiti, Ore, that is Ore Moba, the friend of Oduduwa from Otun Ekiti, Akarigo of Ijeburemo, Alaketu of Ketu, Elekole of Ikole Ekiti, Olowo of Owo, Ewi of Ado Ekiti, Oloko or Oshile of Oko, that is Oshile Egba, Abeokuta 2, Alagura of Bagura, Abeokuta. Now, can you see the first-class kings in Yoruba land? Most of the kings in Abeokuta are first-class kings. Most of the kings in Ekiti are first-class kings. 2 of the ones in Ondo State are first-class. They received their beaded crowns from Oduduwa. Let's leave that. Now, in 1937, there was a conference of Yoruba Obas. That was the first conference. It was held in the palace of the Alaafin of Oyo. And the Ooni of Ife, Aderemi, presided in that conference. And in that conference, I have the minutes. It was decided that the Ooni of Ife would remain the lifelong chairman, the permanent chairman of Yoruba Council of Obas. The minutes are with the federal government. They are with the government. You see why all the people that are making noise now about that bill will be passed. Because Yoruba Obas, including the forefather of the Oba of Benin, signed that document. He was there. Now, subsequently, that conference was held in the Benin Palace, was held in Ijebu-Ode, was held in Abeokuta, was held in Ife, and some other places. And the Ooni kept on presiding as the permanent lifelong chairman of Yoruba Council of Obas. Now, this list has been expanded to 54 other kings. We can talk about those ones later. Now, in 1920, when Oba Ademiluyi was on the throne, Oba Eweka II of Benin wrote to Oba Ademiluyi and addressed him as my father. I will put it here. My father. Now, I am from the royal house of Ondo Kingdom. My father
was a prince. And from the history he told me, the list I have read out is the list that my father gave to me as the first last kings in Yoruba land. Aside the Owomo Oodua gangan that my father told me. Now, with this evidence, why do the Benins come into these conversations, with yours, come into these conversations with some unnecessary documents that are not related to the argument? Now, there's this guy on Facebook who is telling you, saying that I am distorting history. So am I still distorting history even with this evidence that is written down by the colonial master that you have gone to bring their own, that they are what they wrote? Now, this is the evidence for you. Have a nice time, people. You're welcome, my people. Let's continue our discussion about the supremacy battle that Alaafin Owode has woken up again, even after it was laid to rest in 2015-2016 by Enito Ogunwusi with Oba Lamidi Adeyemi III, the former Alaafin of Oyo. Now, it is going to be very funny. Please watch this video to the end because it contains what you will like. And then please share this video. Share it. Let it go far. If you can share it on Facebook and Twitter, please take it there. Now, in this back and forth of I am the head of Yoruba kings, I am the one who can give the title, chieftaincy title over Yoruba land. Now, the Alaafin of Oyo, the new Alaafin of Oyo, Oba Owode Abimbola, came out and said that according to British documentation, he is the head over Yoruba kings. Let's put that aside. Now, listen, Yoruba kings, Yoruba land. Number 2, is people are quoting Supreme Court judgments, claiming that the Supreme Court judgment gave him power over all Yoruba lands. Now, I have the Supreme Court, some of the snippets of the Supreme Court judgment before me. And we are going to clarify what that Supreme Court judgment actually covers. And then you will know that that lawyer that came out to say that no Supreme Court judgment gave the Alaafin of Oyo power over all Yoruba land. You will understand it now. So, some have come out to say that according to the treaty, that the treaty was signed with the Alaafin of Oyo, and that in that treaty, it made him the head over all Yoruba kings. Now, in all these 3 to 4 claims that have been coming from Oyo and the Alaafin of Oyo, and even some Oyo historians like Laji Abbas, like Professor Tony Falola, like Professor Oshutoko, do you know what they did not do? These people want to feed bread. Do you know what they did not do? They didn't sell Yoruba people, all Yoruba people to the Yoruba land that was stated in historical records. They didn't attend to the context of what that Yoruba land was. According to some of these documents, now, I have the treaty signed by the British with me. This is a treaty. I am going to put it here as my background. And anybody who wants it, if you belong to our Telegram book, I'm going to put it there so that people can see for themselves. Tí a bá ti bí ìran Yorùbá a máa ń kàwé bẹ́ẹ̀ ni, so kò yẹ kí nǹkan kó máa rún wa lójú, lè máa ṣarúmọjẹ mọ́ wa. Now, you have been stating British documentation gave you supremacy over Yoruba land, over Yoruba kings, Supreme Court judgment, the treaty. Now, this is the treaty. Now, let us read the Yoruba land that the treaty of the British gave the Alaafin of Oyo. Let's listen, please. Now, Oyo, this is according to the treaty, Alfred Moloney, on behalf of Her Majesty, the Queen, signed Alfred Moloney.
governor and commander-in-chief of the colony of Lagos. Oyo is commonly known as the Yoruba Kingdom and embraces the towns of Oyo, Awe, Akimorin, Ilora, Iseyin, Papo, Tede, also Sabe country. We hereby further certify that the towns named in the margin are under the direct influence of the Balogun and authorities of Ibadan, even as at the time this treaty was signed. And that the above enumerated towns and country of Sabe with their territories, also the towns detailed in the margin, represent now Yoruba proper, of which the capital is Oyo, with Adeyemi as the acknowledged Alaafin or king over the whole. Now, I am sorry to say this, Oyo people and Kabiyesi Oba Owode, your Oyo territory, yes, that the British documentation, that the British treaty that you are referring to recorded that you have power over. Please listen again. Oyo, Awe, Akimorin, Ilora, Iseyin, Sekpapolele Abipapa, Tede, and Sabe country. Not Ekiti. Ibadan is not even stated in the treaty. Ife, because all of you have been going about, Ife is part of it. Ife, Ijesha, Ondo, all Karo-Ojire were not stated in the treaty. So the context of the treaty that was signed and all the things that, I think it was signed in 1917, and all the things that were done with the Alaafin of Oyo, all those Alaafins with the British, was to cover these towns, not even the whole of Oyo State. Because Ibadan is not even stated here. Ogbomoso is not stated. In fact, it does not even get to Oshogbo. It does not get to Osun State. What is stated by the British, what is documented, that is the territory that the Alaafin can bear supremacy over. In this treaty and the documentation you have been claiming, including the Supreme Court judgment, was then the Yoruba country that was known as Yoruba country. Not the whole of what is known as Yoruba land today. Not the whole of Kootu Ojire. So, if we are going to be very careful, our Omakaro Ojire, let us be careful with this case. We should call our two monarchs and let peace reign in Yoruba land. Because we need progress and not bickering. Enough is enough. Tẹ́ máa láti gba àlàáfíà láàyè, kò yẹ kí gbogbo ìporógan yẹn wáyé mọ́. Gbogbo ìgbàlódógóje ni èrò ọ̀wáyà. Ṣebí Ọ̀rànmíyàn tó tẹ Ifẹ̀ tó tẹ Ọ̀yọ́, ṣebí Ifẹ̀ ló ti lọ. Bó lẹ́ ṣe pìtàn Ọ̀yọ́ tẹ́ ní sọ Ifẹ̀, bó lẹ́ ṣe sọ Ifẹ̀ tẹ́ ní sọ Ọ̀yọ́. Ifẹ̀ sì lolú. Olúkólú kan yìí tọ́ ni. Ẹnìkan yìí gbá yẹkẹtẹ kó tó erin, èyí gbá yẹkẹtẹ kó tẹ́fọ̀n. Olúkólú kan ò tọ́ ni. Bá a ṣe bá nu. Ọ̀dà nígbà téèyàn wà lórí ojópo tí ò tí ì pọ̀dún kan, tí ò tí ì pọ̀sù mẹ́fà, ṣé wàhálà ló yẹ kó máa fà? Gbogbo tó yẹ kó jẹ wọ́n lógún. Bí eku ó ṣe máa ké bí eku, tẹ́ja ó máa ké bí ẹja, tí òde ìlú ó tòrò. Pé ìwọ ojú mi èmi ojú ọ, kí ni a fẹ́ gbà ń bẹ̀? Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010